PDP lé Wike àti Fáyọ̀ṣe dànù wọ́n ló tó gẹ́ẹ́. àfi bí egbìnrin ọ̀tẹ̀ tí Yorùbá ní bá ti ń pa ọ̀kan ni òmíì rú bẹ́ẹ̀ lọ̀rọ̀ rí lásìkò yìí fún gómìnà àná nípínlẹ̀ Rivers amòfin Nyesom Wike pẹ̀lú bí bàbá àgbàlagbà náà ṣe ń ti oko awuyewuye kan bọ́ sí òmíì. ní báyìí ẹgbẹ́ òṣèlú rẹ̀ People's Democratic Party PDP ti yọ ọwọ́ kílàńkó rẹ̀ láwo wọ́n sì ti fọwọ́ òsì júwe ọ̀nà ìta fún un. wọ́n ní èyí tí Wike ṣe nínú ẹgbẹ́ àwọn tó gẹ́ àjọṣe àwọn àti ẹ̀ kò lè wọ̀ mọ́ ooru rẹ̀ sì mú àwọn nínú ẹgbẹ́. bákan náà ni ẹgbẹ́ òṣèlú PDP tún jáwé a ò fẹ́ ẹlẹ́gbẹ́ wa mọ́ fún gómìnà ìpínlẹ̀ Èkìtì nígbà kan Peter Ayọ̀délé Fáyọ̀ṣe. wọ́n ní kóun náà tètè palẹ̀ ẹrù rẹ̀ mọ́ kó fi ẹgbẹ́ àwọn sílẹ̀. àwọn ìpinnu gbáǹkọ́gbì yìí wà lára ìṣẹ̀lẹ̀ tó wáyé láṣálẹ́ ọjọ́ àbámẹ́ta Friday ọjọ́ 15 oṣù kọkànlá ọdún 2025 yìí níbi àpérò gbogbogbò ìyẹn National Convention ti ẹgbẹ́ PDP èyí tó ń lọ lọ́wọ́ ní pápá ìṣeré Lékan Sàlámì nílùú Ìbàdàn ìpínlẹ̀ Ọ̀yọ́. èèkàn nínú ẹgbẹ́ òṣèlú náà olóyè Bọ̀dé George tó ti fìgbà kan jẹ́ igbákejì alága ẹgbẹ́ PDP ló dábàá pé kí ẹgbẹ́ náà gbé e yẹ̀wò kí wọ́n sì fọwọ́ sí lílé àwọn èèyàn 11 kan dànù níbàámu pẹ̀lú abala 23 ìwé òfin ẹgbẹ́ àwọn nítorí àwọn ìwà ọ̀dàlẹ̀ àti ìgbésẹ̀ tó tako òfin ẹgbẹ́ táwọn èèyàn náà ti lọ́wọ́ nínú rẹ̀. àwọn èèyàn 11 náà gẹ́gẹ́ bó ṣe torúkọ wọn lẹ́sẹẹsẹ ní: ìkíní, Ezenwo Nyesom Wike, mínísítà fún ọ̀rọ̀ ìlú Àbújá; èkejì, Peter Ayọ̀ Fáyọ̀ṣe, gómìnà Èkìtì nígbà kan; ẹ̀kẹta, sẹ́nẹ́tọ̀ Samuel Anyanwu, akọ̀wé àpapọ̀ fún ẹgbẹ́ PDP; ẹ̀kẹrin, ọ̀nàrẹ́bù Umar Bature; ẹ̀karùn-ún, amòfin Adéyẹmí Ajíbádé; ẹ̀kẹfà, Muhammed Abdulrahman; ẹ̀keje, sẹ́nẹ́tọ̀ Mao Ohabua; ẹ̀kẹjọ, ọ̀nàrẹ́bù Austin Nwachukwu; ẹnìkẹsàn-án, Abraham Abba; ẹnìkẹwàá, George Turner; àti ẹnìkọkànlá, olóyè Dan Obi. olóyè Bọ̀dé George ní àwọn olóyè ẹgbẹ́ tóun tó orúkọ wọn yìí ti dẹ́yẹ sí ẹgbẹ́ òṣèlú PDP wọ́n tàpá sí òfin ẹgbẹ́ òrèkóòrè ni wọ́n ń dá ìjà sílẹ̀ tí wọ́n sì mú kí ẹgbẹ́ yapa títí kan bí wọ́n ṣe ń polongo ìbò fún ẹgbẹ́ òṣèlú míì àti pé ẹsẹ̀ àwọn atiláwí yìí kò jìnnà sí kóòtù wọ́n ń lọ wọ́n ń bọ̀ ṣáá ni. lẹ́yìn tí Bọ̀dé George kéde àbá rẹ̀ alága ẹgbẹ́ òṣèlú PDP nípínlẹ̀ Bauchi ló kéjì àbá náà. gómìnà ìpínlẹ̀ Bauchi Bala Muhammed sì kéde láti mọ̀ bóyá àwọn aṣojú tó pèsè fọwọ́ sí i àbí wọn kò fọwọ́ sí i. àfi bí ẹni pé wọ́n ti ń retí àbá ọ̀hún tẹ́lẹ̀ níṣe ni wọ́n panupọ̀ pé àwọn fọwọ́ sí i. báyìí ni wọ́n ṣe yọ gbogbo wọn lẹ́gbẹ́ bí ẹni yọ jìgá. ọ̀pọ̀ èèyàn ló ti ń fi ìdùnnú wọn hàn lórí ìgbésẹ̀ tí PDP gbé yìí. kódà àwọn míì sọ pé ìgbésẹ̀ ọ̀hún ti pẹ́ jù wọ́n ló yẹ kí wọ́n ti lé Wike àti Fáyọ̀ṣe dànù tipẹ́tipẹ́. àmọ́ ojú ọ̀tọ̀ làwọn míì fi ń wo ìgbésẹ̀ ọ̀hún. wọ́n ní òní ẹjọ́ ọ̀la àròyé tuntun ní PDP tún dáná rẹ̀ yìí nítorí ó ṣeé ṣe káwọn èèyàn tí wọ́n lé dànù ọ̀hún kọrí sí kóòtù lóríṣìíríṣìí. Faith Adébọlá ló ń jábọ̀ ìròyìn fún ìwé ìròyìn Ìta Fàájì lórí ẹ̀rọ ayélujára. ẹ darapọ̀ mọ́ wa.